Ọlákúnlé ogún ọdún Mátíù ogún ọdún òpin èédún ọmọ bíbí inú Adékúnlé tí sọ̀dọ̀ ọ̀bìrẹ̀ ló ní ogún ọdún Ọlákúnlé ọmọ Adékúnlé ogún ọdún ènìyàn dídùn ló sì mọ̀ sí ẹ̀gbọ́n rẹ̀ ló gbé mi wá bí. Ó ní wọ́n máa kàbú òun ó ní wọ́n máa kọ́kọ́ ìyá òun tí sọjọ́ òbí rẹ̀ ló ní ó ní kórí jẹ́ òpẹ́ nílé ayé. Mátíù ọmọ bíbí inú fún mi lọ́lá máa gbọ́ lábàárí ọ̀rọ̀ lẹ́nu mi. Ọmọ Olúdáre máa gbọ́ lábàárí ọ̀rọ̀ lẹ́nu mi. Ó ti sọjọ́ òbí tó o ní. Pàṣẹ tẹ̀mí ìsinmi tówó tó ọmọ ta ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọlákúnlé òsì oníkòwò onímọ̀sí onímọ̀ ìyá lágbára Ọlọ́run ọba. Ó yọ wádìí àwọn bàbá rẹ̀ gọ́gọ́ ẹmọ ẹ̀gbọ́n mọ́ Lísà bí ọmọ agbòǹgbò àkàlà. Lákẹ́jọ́ bí èwo Ẹ̀gbá lákẹ́jọ́ bí èwo Ẹ̀gbá kò sóhun tó ṣe ní Mẹ́kà tó ní ṣe nínú ilé àwọn bàbá rẹ̀. Wọ́n kò kí ara fa Mẹ́kà ẹ̀yìn kòkó lúmọ̀lẹ́gbà lákẹ́ wọ́n mọ̀ mí sẹ́mísẹ́mí ní Mẹ́kà ẹ̀yìn mọ̀dọ̀gùn lẹ́gbà lákẹ́ Ẹ̀gbá méjì ò ní jẹra wọn níyàn nínú ilé àwọn bàbá rẹ̀. Bí kò bá ń wíjọ́ ìkejì a sì máa ní báwa náà ni ẹ̀gbọ́n mọ̀ Lísà bí ọmọ agbòògbò àkàlà. Lákọjọ́ bí ọmọ ẹ̀gbọ́n mọ̀ Lísà bí mọ́ bọ́lá bá yọwọ́ lẹ́nu mi. Ọba márùn-ún bẹ nínú ilé àwọn bàbá rẹ̀. Ọlákúnlé gbogbo wọn pátá ni wọ́n ní adé lórí. Orí Olúbàrà ọba ni Ọ̀sílẹ̀ ọba ni Gbàgùrà ńkọ́ ọba ni Olówódùrú ńkọ́ ọba ni Aláké Ẹ̀gbá sọ́ńbẹ̀ lálàáfíà ọba níṣe nínú ilé àwọn bàbá rẹ̀. Ọlákúnlé máa gbọ́ dídùn ẹnu mi. Ọjọ́ tí mo ní mo fẹ́ mo wò nínú ilé àwọn bàbá rẹ̀. Àwọn bàbá rẹ̀ ní wọ́n ní gúnyán lẹ́bẹ́ wọ́n ní ìwòkà ọkọ mi ní jọjọ. Mo gúnyán lẹ́bẹ́ mo wòkà ọkọ mi ní jọjọ. Kàkà káwọn bàbá rẹ̀ kọ́ fọdún òwò ìran mi lọ́wọ́ igi pẹlẹbẹ lọ́múlẹ̀ lọ́wọ́. Ó tún tẹ́lẹ̀ kejì ọ̀wẹ̀wẹ̀ mo ní káwọn bàbá rẹ̀ kọ́ fọdún òwò ìran mi lọ́wọ́ igi pẹlẹbẹ lọ́túnlẹ̀ lọ́wọ́. Ó tún tẹ́lẹ̀ kẹtẹ ọ̀wẹ̀wẹ̀ Ọlákúnlé mo ní káwọn bàbá rẹ̀ kọ́ fọdún òwò ìran mi lọ́wọ́ igi pẹlẹbẹ lọ́túnlẹ̀ lọ́wọ́. Wọ́n ní sẹ́yìn owó wípé wọ́n mú lóró ké nínú ilé àwọn bàbá rẹ̀. Wọ́n ní bóbìnrin bá fojú kòrò nínú ìlú àwọn bàbá rẹ̀ ro ní ó gbé e lọ. Ọlákúnlé máa gbọ́ dídùn ẹnu mi. Ẹ̀yìn lọ́mọ àtẹ́ni wíjọ́wíjọ́ Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ agbòògbò àkàlà. Lákẹ́jọ́ bí èrò Ẹ̀gbá lákẹ́jọ́ bí èrò Ẹ̀gbá ẹ̀yìn arúgbó gbọ́n lọ́rẹ̀ tó mọ tiẹ̀ sábẹ́ ewé. Bàbá tẹ̀yìn ó gbọ́n lọ́rẹ̀ tó mọ tiẹ̀ sábẹ́ Olúmọ ṣèbí nítorí ogun ni. Ọlákúnlé ó ti sọjọ́ bí tó ní wàá ṣètẹ̀ ní ìsìn. Ọmọ bíbí inú fún mi lọ́lá máa gbọ́ dídùn ẹnu mi. Ọmọ Yewa mọ́ ògbó làbárí ọ̀rọ̀ lẹ́nu mi. Ó ti sọjọ́ bí tó o ní wàá ṣètẹ̀ ní ìsinmi. Ẹ̀gbọ́n rẹ̀ ló ní mọ́ kí yọ ó ní mọ́ ṣàpọ́nlé rẹ̀ dáadáa. Ó lẹ́ bá ń kọ́ mọ́ ìyá mi ó ní ẹ bá ń kọ́ mọ́ ìyá mi. Ó lóun ti mójú okun òun ti mójú ọ̀sán òun ò rẹ́ni tí ó ṣe bí àbúrò bí nílé ayé ń bí. Ó ní ọmọ ìyá mi ni báńkà ìdùnnú mi. Ẹ ti sọjọ́ bí tó o ní Olódùmarè kò ní wá jẹ́ fọdún eléyìí sóbi lọ́lọ́ Ọlọ́run ọba. Ẹ̀gbọ́n rẹ̀ ló ní mọ́ ṣàpọ́n